Gbogbo ẹni bá gbàwẹ̀ ohun onítàn ohun agbẹ̀sán rẹ̀. Àlá lọ́hún lémi mò ń lawẹ̀ ooo. Ọlọ́hún lémi mò ń lawẹ̀. Èmi náà ni ó ṣe san ẹ̀. Gbogbo ẹni bá gbàwẹ̀ ohun onítàn ohun agbẹ̀sán rẹ̀. Gbogbo ẹni tí ìmọ̀lẹ́ ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó bá ń juwọ́ sókè kó bá ń ṣe aláwo akúbárun. Àlẹ́ ni tí ó bá bárọ̀ sí olùjà kó bá ń dìde lórí ẹsẹ̀ rẹ̀ kó bá ń pariwo sálọ́lọ́ lẹ́wọ̀n sálọ́wọ̀n. Ẹ bá mi jókòó kẹ́ ẹ bá ń ṣe sálọ́lọ́ lẹ́wọ̀n sálọ́wọ̀n. Alágbẹ̀dẹ àwọn kẹ́dẹ́ ìmúdé mú àwẹ̀ wìrì orin. Màá rọ́kọ́ orin ràdá orin tó rágbára orin bẹ́ fún mi gidi. Kò mọ wọ ló léwu ẹlẹ́nu rírì ló làmúyá tóbi. Èmi lọ́mọ òṣè yan lóde ọmọ jòwò ṣe bá ṣe rẹ̀. Èwo ni ká ṣe mi sùúrà kọrinkọrin. Mo ṣẹjọ́ dorin mo sorin dọ̀rọ̀ orin gbénú mi ni mo ṣe ń forin mi lẹ́ni títí. Ọba tó ń tì mí lẹ́yìn túbọ̀ máa tì mí lẹ́yìn lọ́jọ́ èmi gbogbo. Wà láwọn ṣùrà máa dáná wà gbàdúrà mi. Wà fi tó ṣùrà máa dáná fi gbàdúrà mi. Gbogbo ohun ti bá ń fò oṣù ìbẹ̀rẹ̀ kọrí bí mo ṣe ń fẹ́. Ó jẹ́ lánú wí ti yẹ kó sọ pé wọ́n láwọn ṣùrà máa dáná wà gbàdúrà mi. Wọ́n fi tó ṣùrà máa dáná fi gbàdúrà mi. Gbogbo ohun ti bá ń fò oṣù ìbẹ̀rẹ̀ kọrí bí mo ṣe ń fẹ́. Óyá kò tún padà mọ́. Kò tún padà mọ́. Ìbànújẹ́ mi tó rajọ kò tún padà mọ́. Kò tún padà mọ́. Baba temi awon ge ande sudana
10 minutes success. Be okay, fast beating. La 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 la.
wen bo mi gan awe mi ti tan ready lata go meji la o se mi ni success alone ba be fun mi aba ta la ya ra bi ba be fun mi o Allah se mi ni success se mi ni new generation be fun mi aba o tun wa ya ta lo ma sori re emi a sori ta lo ma sori re emi a sori eni fe sori bo fe sori re ya na wa soke emi a sori eni nu adu